Tan rédíò yẹn fún mi. Pariwo. Má ṣe pariwo rárá, òkìkí ń sùn. Yí sílẹ̀. Yí rédíò yẹn sílẹ̀. Yí sókè. Yí rédíò yẹn sókè. Ariwo. Rédíò yẹn ń pariwo jù. Sùn. Òkìkí ń sùn lọ́wọ́. Jí. Òkìkí ti jí. Orin. Mo ní láti máa gbọ́ orin. Inú mi máa ń dùn tí n bá gbọ́ orin. Jó. Mo máa ń jó sí orin. Mo fẹ́ràn ijó lọ́pọ̀lọpọ̀. Mo máa ń jó. Mo máa ń kọ orin. A máa ń kọ orin. Gbogbo wa máa ń kọ orin lápapọ̀. Etí. Etí rẹ tóbi jù. Etí la fi máa ń gbọ́ràn. Tan rédíò yẹn. Kí ló dé? Mo fẹ́ gbọ́ orin. Kò gbọ́dọ̀ pariwo jù torí òkìkí ń sùn lọ́wọ́. Mo ní kẹ́ má jẹ́ kó pariwo jù, ó ti ń pariwo jù. Kò pariwo jù. Etí rẹ ló tóbi.